I write you a poem by Sir Eriata Oribhabor'S, and I translated it into the Yorùbá language. Bí mo bá kọ ewì fún ọ, ìyẹn ó gbé ọ wá sí ìtají ìrántí àwọn àkókò òní tí ọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ àjídùn tanná ìdìmọ́ni gbàgì. Bí òṣùṣù ọwọ̀, iná láṣùpọ̀ láláìyà láláìsé, ẹ̀rín músẹ́ ẹnu rẹ̀ ń ṣẹ̀ bí ìrì, ẹ̀rín lákọlákọ rẹ̀ bí agogo tí kì í parẹ́. Bí mo bá kọ ewì fún ọ, ìyẹn ó ṣe àkàwé àwọn òpó sí òpó, òpópónà sí òpópónà tí a ti fàtẹ́lẹsẹ̀ gbá nínú ọyẹ́ túútúú, pè é ní àrà, pè é ní àràmàǹdà, ohun ìyàlẹ́nu gbáà fún àwọn ọ̀nì tí ń sọ pé ọ̀rọ̀ lásán ńlá kéwì ń ké. Wò ó ọ̀sìngín, bí mo bá kọ ewì fún ọ, yóò ṣàmúdùn àgbéyẹ rẹ láálá bí ìpinnu nínú àdánwò ṣe atukọ̀ àjò wa, ẹ̀rí ìrìnsẹ̀, ìfẹ́ tí ń rán òwú ṣéréṣéré, takoto ọ̀rọ̀ gbogbo láì lábàwọ́n. Yóò jẹ́ olùgbòǹgbò, ẹ̀rí ẹwà, ìgboyà níwájú òtútù alaala tí ń lé ní wọgbó. Yóò ròyìn àwọn àsopọ̀ ọ̀rọ̀ ohun ìpayà tó ti fìgbà kan gàbánú ayé mi ṣùgbọ́n tó lulẹ̀ dànù bí àpò ògiri àlàpà wò. Bí mo bá kọ ewì fún ọ, èmi ò ní ròyìn àwọn ọjọ́ tí pa ẹsẹ̀ rẹ̀ ń wọ́lẹ̀ sẹ́ẹ́rẹ́sẹ́ẹ́rẹ́, ojúmọ́ gbogbo kọ́ lòjò kúkú ń rọ̀ pààràpààrà. Èmi ò ní ròyìn gbogbo àwọn ọjọ́ nì tí orin ewì mi ń dàbí ariwo lásán nú awo etí rẹ. Mo pé ń kangó ó ń dún kangẹ̀, mò ń pé kangẹ̀ ó ń dún kangán. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń rò fún èdè fún ọ tí o kò wulẹ̀ fi ọbẹ̀ mi run mú bó ti wù kó mọ̀. Ọ̀sìngín, bí mo bá kọrin ewì fún ọ, ìyẹn ni yóò jẹ́ òǹtẹ̀ tí a nílò fún ọjọ́ gbogbo. Òǹtẹ̀ ìdìmọ́ gbàgì, méè ṣe gbàgà, eégún gbàgà, àwa ń gbàgì, àwa ń gbàgì. Bí ọjọ́ ọ̀nì tá a wọ̀ dìmọ́ra ọ̀rọ̀ ìfọ̀wọ̀sí, tá ẹlẹ́ṣẹ̀ lọ́rùn bí ọmọ tuntun jòǹjò ló gbé wa mìkáló. Lódodo, ẹni yóò ṣòwò ìfẹ́ràn yóò dọmọ tuntun jòǹjò ló. Ẹni yóò kéwì yóò dìmọ́ ìgbà ìwé gbàgì, méè ṣe gbàgà, àwa ń gbàgì, àwa ń gbàgì. Ọ̀sìngín, àwa ń gbàgì.